nta fe ba wa so un na ni nta npe ni atatoyo anabi kiki atele lawon ba ko ma ba o so ba wi pe la adwa wala tiara wala hama wala safar wala nau wala gul itumo ni pe arun kan abi aisan kan ko le ran latara eyan kan sara eyan kan ayafi ko je pelu kini kadara olohun afi ko je pelu kini pelu ase olohun sugbon pe arun kan ran latara eyan kan sara eyan kan abi latara eyan kan si ara eyan kan ka wa gba pe fun ra e lo ran ko si ase olohun abi kadara olohun be ko si to nje be bakan na ni atiyara ohun na ni pe kiyan ma lero pe nkan ti o da yo sele latara pe ori eye dudu to fo koja abori nkan kan abo gbọ nkan kan ko ma lero pe nto n gbọ yen ohun lo ma je ki nkan kan sele lojo waju ko si nto nje be ase olohun ni gbogbo nto nsele fi nsele kadara olohun ati fife olohun fe ki nkan sele ni nkan fi nsele bakan na ko si pe eye kan dudu kan ohun lo nfa nkan kan abi pe inu osu safar lapejuwe ki yan ma ni osu yen nti o de o sele abi nkan kan o sele nbe ko si nto nje be ko de si pe biya pe awon osu pa kan abi rawo kan jabo lati somo iyen lo ma fa ti nkan kan ma fi sele abi ti nkan kan ni fi sele ko si nto nje be bakan na ko si si nti nje alejonu ton pe ni gul to nyo sawon eyan pe kini kan ohun lo ma fa teni bayi ma fi sonu abi ti o ni sonu ko sin to nje be gbogbo nkan palapata pelu ase lohun ba ni ti ase lohun ba ba ti ni ki nkan sele yo sele ti ase lohun ba o ba fe ki nkan sele nkan na ni sele atato yo ri ki lo nje be ati pe ki ta fi so ni atato yo akoko in to nje atato yo ohun ni pe kiyan ma ni ade okan abi kiyan ma ro pe nkan ti o da yo pada sele lojo waju latara pe o ri awon nkan kan abogbo awon nkan kan abi o wa nu awon ojo kan pe awon ojo bayi abi o wa nu awon osu kan abi awon osu bayi abi n to yato si nkan bayi kiyan ma wa je ku gbogbo igba to ba ti ra awon nkan yen yo ma lero pe ah aburo o sele sohun abi nkan ti o da yo sele ni ojo waju kile ta fi so ni atato yo n to fi so ni atato yo ni pe won yo latara atoyo latara eye tori kini o bere lodo awon larubawa latara pe kini eye ni ta ba ti ri eye kan to fo bi eye dudu ni abi nkan kan to ba fo lo si apa abi kan won ma so mo pe kini eye to fo yi o ah on tumo si nkan bayi pe nkan bayi o sele ninu awon apejuwe tato yo ohun na ni pe kini kiyan ma ni lero pe nti o da o sele lojo waju latara pe ori awon eye kan abi ori awon eran kokan gege bi eye kanakana abi eye wiwi abi olongbo dudu kiyan olongbo dudu ko ma wo pe ah pe mo se olongbo dudu yi nkan ti o da yo sele si mi lojo waju abi ah ojo eni yi o ah bi mo se olongbo dudu ojo eni yi o ni da o ko si n to nje be apojuwe kan niyan abi na awon apojuwe tato yo ohun na ni pe kini kiyan ma ro ohun ti o da pe nkan ti o di o sele latara pe kini ori eyan kan to laare kan lara bi ori eyan kan to larun kan lara o wa wo pe ah bi mo se re en to larun yi lara yi o ah nkan ti o da yo sele ninu awon apejuwe tato yo ohun na ni pe kini kiyan ma ro ohun ti o da pe nkan ti o da o sele pelu awon ojo kan abi awon osu kan gege bi osu safar pe osu safari awon kan ma n lero pe osu safari o nkan kan yo sele bi nkan ti o da ni abi nkan buruku ni o ma ro be ninu awon apejuwe e ohun na ni pe kini kiyan ma ro ohun ti o da pelu awon onka kan ti onka kan ba ti yo to onka kan ba jade a ma lero pe onka yi onka ti o da ni gege bi awon onibidia kan bo se ma n so nkan ti o da papọ mọ onka mẹwa abi bi awon to je awon ton wa ni ibuwo orun awon gara awon western world ton se ma n so nti o da pọ mọ onka metala ton ba ti onka metala ma wo pe bi nti o da ni ninu awon apejuwe tato yo ohun na ni pe kini kiyan ma ro nti o da pe nkan ti o da o sele latara pe nkan kan fo abi nkan kan jabo nkan kan fo abi nkan kan jabo lowo eyan kiyan ma ro nti o da pelu e abi kiyan ma ro nti o da latara awon irawo irawo abi awon aye irawo to jabo lati to jabo lati somo ti awon kan ba jabo won ni ah irawo to jabo yen o nkan ti o da kan ni o sele o abi awon aye kan ne nkan ti o da lo ma sele nbe gbugbo awon kan bayi ninu awon apejuwe tato yo ni ki wa ni tato yo abi tiyara to se pe ni akọ fun wa ti islam kọ fun wa pe a gbọdọ ma se kiyan ma ro pe nkan ti o da o sele latara pe ori nkan kan abogbo nkan kan abori abi nkan kan wa na awon ojo kan kini ti islam kọ fun wa pe a gbọdọ se ohun na ni to se pe ni tato yo to se pe ni o ma je ki omo eniyan ko se en to fe se to e be kini to ri yen gogan lo wa mu se en to fe se abi kini to gbo yen lo mu se en to fe se abi o ma ko fun o ma mu eni eyan ko ma se nti o fe se.
in to ba ti le mu e to je pe in to ri yen lo fi se in to fe se abi lo fi ko lati se in to fe se yen ire eleyi islam ko fun wa islam o fe in ta ko fun wa ni pe ya gbodo se amo in teyan ba nro ninu okun e to je pe o si yen ro ninu okun e latara pe o ri nkankan abogbo nkankan kini yen da ni abi o da iru nkan bayi to je pe o si yen ro ninu okun e ni o se se ka ma bu lori e ka ma bu sugbon ti kini yen ba wa n ba lo to fi wa di pe kini yen lo mu se in to fe se abi kini yen lo mu pe o je ko tadi meyin ni bi n to fe se pe ohun o se mo to ba ti fi le di be eleyi o ti da ogbe sinu igbagbo eniyan so eleyi a fe so in tan pe ni tato yuri njo ma n da ogbe sinu akida muslimi adi okan wa adi okan la ilaha illallah wa se kin tan so yi se o ma n da ogbe si be ni o ma n da ogbe si ogbe o lo n da si to pe kini o ma je ki igbara le olohun eniyan o ma je ko le ni igbagbo igbara lohun o ma je ko ko se kini ko le ko ni lagbara debi pe gbogbo n to ba tin sele bayi latara pe kiyan safiti e pe olohun ba lo mu wa ko ni safiti e sara olohun ba yo ma wa safiti e sara nkan mi okun a wa so papo mo nkan mi to yato so olohun pe nkan mi lo fe se ohun lanfani abi nkan mi lo fe ko inira baun ti o si gboro ri be odo olohun iyan gbara lohun tan ni in tan pe ni tato yuri se ebo kekere ni abi ebo nla atato yuri ta so yi ebo kekere ni ko nse bo nla ebo kekere ni to se pe ni o ma je ki ije la ilaha illallah akide eyan tauhid eyan ko ni je ko pe tauhid eyan ma dinku so in to je tato yuri lele so anabi ike olohun ati olohun ko ma ba wo so bayi wi pe atiyara to shirikun o so be le meta pe kiyan ma se tato yuri ko ma ro pe nkan ti o da yo pada sele sehun latara pe o ri nkankan o reye kan abi nkankan ebo ni anabi so be le meta anabi to so nu hadith mi pe la adwa wala tiyara gege bi hadith ati tula kan pe ko si pe nkan kan fe ran latara eyan kan sara eyan kan aya fi pin ni pelu ase olohun ba abi pe tiyara ki pin nkan buruku ma sele lojo waju ki yan wa gbe pin to npo ohun reye kan eye dudu kan fo lo sapa abi kan ohun lo ma fa ko si to nje be gbogbo nkan baraye pelu ase olohun ba ni enikeni to ba wa ra don wo pe I ma se tato yoro yi ko ma ro pe nkan ti o da sha ni o ma sele sohun to ba ti je pe adonwo ti di adonwo fun to be ko le se ko ma se kini nkan to se ohun eyan fun re ni be ko se in to se ohun eyan fun re ni be ko se ohun na ni pe kini ko tuba lo sodo olohun oba pe ah olohun ese ni mo nda yi o olohun mo gba tutuba mi ko tuba lo sodo olohun oba in ta si se ni sunna fun na awon adua to ye ki re ni be ko ma se ngugugba ohun na ni ko ma so pe allahumma la khaira illa khairuka wala tayra illa tayruka wala ilaha ghayruka ba wa ni muslimi se fe ti aisan aisan tiyara yi aisan pe ko ma ro nti o dan gugu gba pe nkan ti o da sha ni o sele sohun ni o sele sohun latara pe o ri nkan kan abi o gbo nkan kan bawo la ife ti kuo bawo ni alakoko pelu pe kini ko gbe ara le olohun oba pelu ododo ododo ni ko fi gbe ara le olohun oba ko gbe ara le olohun oba bo se ko gbara le alakoko ni elekeji ko fun igbagbo e ni agbara ko fun ni agbara pelu pe kini ko ni igbagbo si kadara tolohun ti kadara ati ibufe lohun ti pe kale ko ni igbagbo si ko je ki igbagbo e pelu kadara ko ni agbara si eleketa ko lo mo pe daju o eye fo sotun ni o eye fo sosin ni o abi nkan kan to ba jo bi awon kan bayi ko si pa kokan ti eleyi fe ni lara agbara olohun oba ko ni pa kokan ti ni eleyi fe ni lara tolohun ba ti kadara abi tolohun ba ti pe bubu e si aye so ko je bo se je bayi ni n to n je tato yo Olorun gba wa nbe.